ẹ káàbọ̀ sọ́yà sàn kọ́bẹ̀ TV ẹ dákun tó wọlé bá mi subscribe sí channel mi ẹ dákun tó wọlé bá mi subscribe. Welcome to Lole1 Comedy TV. Subscribe before I go. ẹ mọ Nàìjíríà gbé sọmọ yahoo lè ja yahoo lè bá wọn ṣe kúrẹ́ ìmọ̀ àfi sísì tí mo ṣe ohun ọmọ létí níbi Facebook mi kan àlọ́ ọmọ yahoo èmi ẹ̀ka yahoo mi bá ẹ mọ̀ kó sẹ́yìn lè jẹ yahoo Sàámú ni mí wọ́n sọ dàkà tí nàbàyẹ tí màá ní jẹ́ yahoo tí màá ń ṣe yahoo rẹ̀ èmi ṣe yahoo pọ̀ o yahoo ọmọ kékeré ni mi ṣe yahoo o sẹ́ndì ọ̀rẹ́ mi yahoo ni Facebook gbàdó ṣe Facebook ó wá kí fọ́tò mi tó léèdì dáadáa ẹ̀rọ rẹ̀ ìdíhùn ó tóbi gan tẹ́yìn gan máa rí ìdíhùn ẹ máa fọ́ fún ó tóbi ó bá yẹn lẹ́wù gan ó tóbi tí mo fi hàn yìí ó tóbi ìdíhùn tóbi òun náà bẹ́ẹ̀ kíá ní ká ìdí ó tóbi tó báyìí tí máa ń pọ̀ sí lábẹ́ ó máa ta lẹ́rú yẹ́rí ó náà bẹ́ẹ̀ sí wọ́n máa dà wo give 100 million sẹ́nìkà wọ́n náà ti gbọ́ sẹ́yìn 10 million fún mi ó sáyà ni wọ́n náà sẹ́yìn 10 million fún mi ẹ̀yin kọ́ rẹ̀ mi gan ẹ̀rọ gbogbo ó gbọ́n tó ṣe yahoo lòun ní ẹ̀ tọ́wọ́ mẹ́sẹ̀ ó náà ṣe ọ̀nà ọ̀hún sẹ́yìn 10 million fún ó sẹ́yìn 10 million fún báyìí ọmọ yìí ó dẹ tíráàkì ọmọ yìí náà wọ́n ti gbé ọmọ ara sí Nàìjíríà rẹ̀ sẹ́ẹ̀dì àkáǹtì náà yẹn sí mi sí n bọ́ yẹn sí 35 million síbẹ̀ kó fi tún wọn transport rẹ̀ gbàtí òru ọmọ ìjọ kejì òru ọmọ ìjọ kẹta ọmọ yìí jalè mi sá sí yahoo lè ja yahoo lè sá wọn náà kò ṣeré ọmọbìnrin sẹ́ni àkáǹtì rẹ̀ dà mú gùn tó ní o ti bá sẹ́ni ọ̀sẹ̀ kò mọ́ kó ń gbẹ́ wọn ní kò mọ́ kó ń gbẹ́ wọn lé ó sẹ́ni àkáǹtì náà wá sí gbàrà yìí àkáǹtì nínú rẹ̀ gbàtẹ́ ẹ̀yẹ́ wọn ọmọ pẹ́ ọkọ̀ sí ọ̀rẹ́ mi ṣe méjì ó fa gbogbo rẹ̀ lọ ṣáá tọ́hún ó pè báyìí ẹ ló mo ti mẹ́sẹ̀jì léwọ́ mẹ́sẹ̀jì owó ni mo bọ́ sẹ́ni ṣe kó àwọn òtún lè ju 35 million mo ní bọ́ ṣẹ́ni lè ok mo ti gbọ́ kò sí ọ̀nà kiss me òun náà ṣe ojú ìdẹ̀sí báyìí òun náà rẹ́rìn yẹ́wúyẹ́sí ní fídíò kọ́ọ̀lù àti fídíò kọ́ọ̀lù dáa tó báyìí kẹ́rọ jù tẹ̀sí ká ẹlẹ́rìí ayẹyẹ fídíò kọ́ọ̀lù dá o fídíò kọ́ọ̀lù dá gan fídíò kọ́ àwọn ọ̀rẹ́ fídíò kọ́ọ̀lù dẹ́rẹ̀ rẹ́ ìrìlẹ̀ fídíò kọ́ọ̀lù àti dídìrí pàdé dìdì yahoo pàdé yahoo àgbà yahoo àwọn ọ̀gbọ́n yahoo láàrin ìyàwó tàlàgbà yahoo inú dídìrí tó gé ekún àti dídìrí ti Nàìjíríà tàlàgbà yahoo. Thank you for watching my video. Thank you. Subscribe, comment. Thank you. Ibi tí a ti mú tẹ̀gbọ́n lára kò ní tán bẹ́ẹ̀ sí ọ̀dọ̀ wa. Tẹ́lá mi subscribe ẹ̀ sí tẹ́lá mi comment. Má gbàgbé láti comment. Má gbàgbé láti share. Ẹ̀ tẹ́ bá ti share tẹ́lẹ̀. Ẹ comment, ẹ like, ẹ share, ẹ subscribe. Gbogbo tẹ́lá yìí tẹ́lá subscribe sí. Ẹ bá subscribe YouTube ni. Sí Instagram ni, WhatsApp ni. Ẹ ṣeun. Ibi tí a ti mú kò ní tán. Àwọn ọmọ yìí náà máa jẹ́ ẹ̀yin náà.